Lord. Actually, I was sick since March, but when I, due to that, this is my right hand, I cannot operate it very well, especially this long hand and my wrist. But when I came here last week, our daddy said that whatever we cannot do before, we should start doing it now, now, now. And I started all this, my finger, my hand, right hand. Even yesterday, I was able to use my hand to grind pepper with stone. I give glory to Almighty God because I spent a lot of money. Any of the march to this time, I give glory, honor, and adoration to God. Praise the Lord. Amen. Arabira dupe l'Olorun pe Oluwa gba won la o si ti won sile ko ninu ide aisan pe lati osu keta odun yi la won tin sha aisan sugbon lose to koja nigbati baba wa ni pe ka ma seun ta ko le se pe owo otun awon awon ko le lo dara dara lati igba die seyin sugbon ni ose to koja yi Oluwa fun Olorun fe owo yi won lo won na ka won dara dara won tu dele won tu fowo na won tu fi lota lati gba yi lo aisan ti pora loni aisan re pora. I want to thank God for the goodness of God in my life and upon my family and my mother. I want to thank God for the incident that happened on Tuesday in my compound. I thank God for the life of a man that is in a compound, reviving. He was unconscious. So I just went to go and view what was happening. I did not go inside. So I just went to the doorpost. I was like noticing, I was like viewing what was happening. So I just went back into my room, because I was not feeling fine that day too. So I heard that the man was unconscious, as he was dead. So I was like, ah, how will the man be dead? For what reason? So I was just praying that God, if you are the God of this commission, if you are the God of Baba Lola, if here I am coming is not in vain, that God should revive him. Immediately when I went inside, I just said that the man has woken up. Amen. Amen. Arabira dupe l'Olorun fun abo re ati da isore lori ebi awon won si dupe pe ni bi ta won gbe awon gbo pe enikan wa nibe ti o le mimo to tabe ni ko ti doku awon o ka eniyan se ma ku lojiji bayi awon bo sinu yara awon be sin gbara pe oluwa ta pe lo ti to lojo l'Olorun baba lola to jori olorun ori oke ti mo n lo yi te pe bi ti mo wa yi ko ni se lasan pe ko la ko je eni na dide nigba ta ma gbo leyin iseju die pe ni na oku se kini o o da laaye ohun gbogbo to ti dokuna aye wa yo da laaye. Praise the Lord. I want to give thanks to God for his mercy over my life, my home, and my family. Number two, sometimes ago on this mountain, I pray unto God because I was really strong. And I thank God that what could have make me to spend so much money, the Lord healed me. So I give glory to the name of the Lord. And the third testimony, you know, last week on Wednesday, I was so strong. So I dreamed in the night that I was sleeping in our preaching station on the altar. So I started asking God, what is all this? And I was giving complaint myself that maybe I was strong, that I wasn't okay. But all the same, I started asking again that what would have caused it. But I want to thank God that last week Thursday when I came, what Baba first mentioned was that believers are sleeping. So when I heard that, I said, God. So I now hold on to God. I said, whatever may be bringing sleeping in the place of service, the God of heaven and the hell will revive me. And I want to thank God that I was healed, and God of heaven and the hell perfect his will concerning my home and our preaching station. Praise the Lord. Hallelujah. Epa to fun Jesu. Bo de se npa ni te na de ndara o. Amen. Won dupe l'Olorun fun ore t'Oluwa se ninu aye awon ati dile awon. Pa won lala kan wa ri pa won sun loju ise t'Oluwa gbe fun awon lori pepe pe ah nibi te kawon ti ma aga wa sun awon wa sun awon wa ji pe Oluwa ki lode ki lo le ma fa ki ma sun lori aga wa sun won wa ri pe to bi atori o re mi ni won ni pa won pe dara o sugbon lose to koja nigba ta won de yi baba a so wi pe awon kristeni awon onigbagbo kini o ati su eh eh lo ti to orun ilawon sugbon loni Oluwa ti so won ji tidile tidile loruko Jesu a oni sorun ise. Praise the Lord. Praise the living Jesus. I want to thank God for what God has been doing in my life. Even though I was far from the church, his presence was not far from me. I want to thank God for everything he's been doing in my life, both physically, spiritually, financially, even academically and careerly. I want to thank God even for seeing me through
before my exams, during my exams, and after my exam, and for saving me from several accidents. I want to thank God. Praise the Lord. Amen. Wọ́n dúpẹ́ lọ́rùn fún ìtura ìṣúná ayé àwọn àti ìdílé àwọn bí kò lè jẹ́ pé àwọn jìnnà sí ilé ìjọsìn pé àwọn ò sí ní àyíká ilé ìjọsìn fúngbà díẹ̀ ṣùgbọ́n ìwà láàyè ọlọ́run kò yí kí ni kò kúrò lọ́dọ̀ àwọn wípé àwọn dúpẹ́ pé olúwa ń ràn wọ́n lọ́wọ́ nínú ìdánwò wọn nígbà tí àwọn fẹ́ ṣe ṣíwájú àkókò rẹ̀ lọ́jọ́ ìdánwò àti lẹ́yìn ìdánwò pé olúwa tún gbà wọ́n lọ́wọ́ àwọn ìjàmbá ọkọ̀ káàkiri ẹja pàtó fún Jésù nínú ayé wọn lẹ́ẹ̀kan sí o. Amen. Ẹnìkan náà dúpẹ́ lọ́rùn pé ní ọjọ́ ìsinmi tó kọjá nígbà tó ń bọ̀ nílé ìjọsìn ọ̀kadà táwọn gbé pé ó kọlu ẹlòmíràn débi pé ó fẹ́ pa àwọn àtọmọ méjì lórí ọ̀kadà níwájú àwọn tó ń ṣọ́gbà tó jẹ́ àmì ní Barak bus stop níbí ṣùgbọ́n ọlọ́run kó wọn yọ kò jẹ́ kán pàdánù ayé wọn kò jẹ́ kán pàdánù ọmọ àtàwọn ọmọ wọn pé ohun ìjàmbá ibi tó yẹ kó ti kán wọn lẹ́sẹ̀ olúwa ò gbá láàyè and that person is appreciating God that God saved them from severe ọ̀kadà accident on Sunday while coming to the worship service but God saved both herself and two of her children. Lórúkọ Jésù ibi ò ní bá wa. Ẹni náà tún dúpẹ́ lọ lọ́rùn pé olúwa gbà wọ́n lọ́wọ́ ìjàmbá iná èyí tó yẹ kó mẹ̀mí àwọn lọ ní ọ̀sẹ̀ méjì sẹ́yìn ní ọjọ́ Thursday méjì sẹ́yìn olúwa gbà wọ́n that God saved them from a fire outbreak accident and this person is also appreciating God for the grace of God over his life that and God seen through the family from January to June and secondly in the month of March God gave her a job and in the month of May she was promoted and lastly she saw in her dream that her ear was scraped in her dream that somebody just came and scraped her ear in her dream and she came to her mother in the Lord and her mother in the Lord gave her an assignment to engage in and during the course of this assignment in our worship service that is in our own local church a pastor was invited and he said there was a particular person here that he dreamt that her ear was scraped in the dream that today God has restored it and she appreciated God that God has restored all lost glory your own too shall be restored. Ẹni dúpẹ́ lọ́rùn pé olúwa wọ àwọn sàn ó sì gbà wọ́n là pé ó fún àwọn olórí ọ̀fẹ́ láti la oṣù January títí wọ Júnù ó là kọjá wípé nínú oṣù kẹta ọdún olúwa fún àwọn oníṣẹ́ ayọ̀ nínú oṣù karùn-ún rẹ̀ olúwa gbé àwọn ga àti lẹ́yìn ìgbéga yìí àwọn wá lálàá pé nínú àlá àwọn ọpẹ́ nìkan wá ó sì gẹ gbogbo orí wọn nínú ojú àlá nígbà tó ń rí màmá wa nínú olúwa màmá wa fún wọn ní ojúṣe iṣẹ́ ṣe láti ṣe láti kà sómi láti lò lẹ́yìn ìgbà táwọn bẹ̀rẹ̀ sí ní fomi yìí wẹ̀ nígbà táwọn máa padà délé ìjọsìn àwọn ìránṣẹ́ ọlọ́run kan tí wọ́n fìwé pé láti wá ṣe iṣẹ́ ìránṣẹ́ pẹ̀lú wọn nínú ìjọ yìí wá sọ pé nìkan wà ní ìtọ́ ẹ pé ó lálàá pé wọ́n gẹ ẹrun orí òun lójú oorun pé ṣùgbọ́n olúwa ti kí ni o ó ti dá a padà èyí tó túmọ̀ sí ògo rẹ̀ lórúkọ Jésù ògo wa ò ní wo omi. Ẹni náà dúpẹ́ lọ́rùn fún retú olúwa ṣe nínú ayé àwọn àti ìdílé àwọn pé olúwa pa àwọn mọ́ ó fún àwọn olórí ọ̀fẹ́ láti kẹ́kọ̀ọ́ yege nílé ẹ̀kọ́ gíga pé pẹ̀lú ohun gbogbo táwọn là kọjá ìjàmbá ọkọ̀ ní sọ́hún olúwa kò jẹ́ kó pa rí ayé àwọn táwọn ò lè fi ṣàṣeyọrí pé olúwa fún ọ ní àṣeyọrí rere lórúkọ Jésù àwọn ọmọ yóò máa ṣàṣeyọrí rere and this person is appreciating God for God seeing her through her academic career in the university and lastly ẹni dúpẹ́ lọ́rùn fún àṣeyọrí tó ṣe pé òun béèrè nǹkan mẹ́ta lọ́wọ́ ọlọ́run pé ọlọ́run ṣe ọ̀kan nínú rẹ̀ pé ọlọ́run ṣe ọ̀kan nínú mẹ́ta yìí fún àwọn ní ìgbàgbọ́ pé olúwa yóò ṣe méjì tó kù wọ́n sì dúpẹ́ pé olúwa pa ẹbí àwọn mọ́ àti wípé wọ́n ta màmá àwọn lọ́fà pé ṣùgbọ́n ọlọ́run gba màmá yìí kúrò nínú ọ̀fà yìí this person is appreciating God for he asked God three a special thing and God did one and the hope of God doing and believing that God that can do one can perfect the other two and we shall be so in Jesus name. Make us our way, Lord
his people through the parted sea. And from Egyptian war they set his children free. Who rained down from heaven all the pilgrim way. He is the God to whom I pray. The God who rescued Daniel from the lion's den. And from the fiery furnace saved. Just the same.
the Lord. This morning, God has something special for us. As his children, as his people, God has something special for us. Gege bi omo re, gege bi eniyan re, Oluwa ni ohun ti o yato fun wa. As today's gathering is concerned, gege bi ipesopo ti se wa. He has a lot to do in our life. O ni opolopo lati se ninu aye wa. But before we begin to pray, sugbon ki a to bere tin lo Olorun ma gbadura. He want to share his mind with us. O fe pin oko re pelu wa. Concerning a particular subject. Nipa akori to se pataki kan. For some time now. Fun igba die bayi. I have been emphasizing on a particular subject. Mo tin se atenumo lori popo oro kan. Which I expect every church member and likewise the visitors to benefit. Eleti mo gbagbo wi pe o ye ki gbogbo awon omo ijo ati awon alejo laarin wa ki won je anfani re. For some time now I've been emphasizing saying that knowledge is power. Fun igba die ni mo tin soro nipa wi pe imo o je agbara. Knowledge is what? Is power. Imo je agbara. And ignorance is a killer disease. Iwa ope o si je arun ti o se kupa ni. Ignorance is more deadly than cancer. Iwa or HIV. Iwa ope o buru ju arun jejere lo tabi arun kogbogun. Under this topic ni abi awon akori yi briefly ni kukuru today loni. We want to look to a subject, God is merciful and gracious. Ni abe awon akori meji yi ni ati mu akori pataki mi ti o so bi pe Olorun wa o je Olorun anu o si je olori ofe julo. God is merciful and gracious. Olorun je alaanu ati olori ofe julo. Because of time. Nitori akoko wa. We just rush it before we begin to pray. A lo menuba ni kukuru ki a to lo gbadura. Because we want to confirm this in the scripture. A fe fi ese re mule ninu iwe mimo. When you understand this subject very well. Nigba ti oye akori yi to ba ye odara dara. It will have every facet of your life positively. Yo fowo to gbogbo igbesi aye re ni ona ti o dara. It will remove darkness from your life and from your ways. Yo mo ti se okuku kuro ninu aye re ati ni gbogbo ona re. And we begin to witness turn around in every facet of your life. Wa wa bere si ma ni yi pada rere ni gbogbo ona aye re gbogbo. Amen. Amen. Let's open our Bible to you. Psalm 103. Eje ki a si bibeli wa sinu ori Dafidi. The book of Psalms 103. Iwo ori Dafidi eta le ni 100. Let's read from verse 7. A bere kika re lati ese keje. Psalm 103 beginning from verse 7. Iworin Dafidi eta le ni 100 lati bere kika re lati ese keje. He made known his ways to Moses, his act to the children of Israel. Yes, O fi ona re han fun Mose, ise re fun awon omo Israeli. Let me come up again. He made known his ways to Moses, his act to the children of Israel.
O fi ona re fun Mose, ise re fun awon omo Israeli. Praise the Lord. Hallelujah. I want us to understand that passage very well. Mo fe ki a mo koko bi si akayi dara dara. I've told you that the general topic is ignorance, I mean, knowledge is power, isn't it? Gege mo so fun pe gbogi akori na ni pe imo je agbara. And ignorance is a killer disease. Iwo ope o si je arun ton se pupa ni. And that passage is telling us something that is of paramount importance to every one of us as his people, as his children. Ibi ti akayi o nso di mimo fun wa gbogbo wa ti a je omo re. Let me come up again. 103 verse 7. He made known his ways to Moses, his act to the children of Israel. O fi ona re han fun Mose, ise re fun awon omo Israeli. What does that mean? Kini eleyi tumo si? Which means? O tumo si pe as his children. Gege bi omo re. As his people. Gege bi eniyan re. He doesn't want us to be ignorant of his ways. Kò fẹ́ kí a jẹ́ òpè sí ìṣe rẹ̀ àti ìwà rẹ̀. He wants us to be knowledgeable. It's his will that we be knowledgeable. Ìfẹ́ rẹ̀ ni pé kí a jẹ́ ẹni tó ní ìmọ̀ nípa rẹ̀. And that is why. Ìdíwá ni eléyìí. When God raises up a deliverer. Nígbà tí Ọlọ́run bá gbé ẹnìkan dìde. When God raises up a deliverer. Tí Ọlọ́run bá gbé ẹnìkan dìde. That is Moses as deliverer of Israel. Nígbà tí Ọlọ́run gbé olùgbàlàdìde olùdáǹdè tí ṣe Mose. God manifested himself to him in order for him to know who he is. Then what happened? Through him he began to impart knowledge upon the people of Israel. Nígbà tí Ọlọ́run gbé Mose tí ṣe olùgbàlà ọmọ Israeli dìde, ó fi ara rẹ̀ hàn fún Mose ní ọ̀nà tí ó lágbára. Nígbà tí Mose sì mọ̀ tán, á wá lè fi bí ó ṣe jẹ́, á fi máa hàn àwọn ọmọ Israeli. Praise the Lord. Hallelujah. And that is why if the minister of God or if a pastor is ignorant, what happened? Ìdílélé tí ìránṣẹ́ Ọlọ́run tàbí olùṣọ́ àgùntàn bá jẹ́ òpè, kí ni yóò ṣẹlẹ̀? It's like blind leading the blind. O dàbí ìgbà tó jẹ́ pé kí afọ́jú kí ó máa darí afọ́jú. The church of God will be ignorant. Àwọn ìjọ Ọlọ́run wọ̀ wá ní ìpè òpè. And that's why in a gathering like this, these days. Ìdílélé nírú ìpéjọpọ̀ báyìí ní àkókò yìí. They don't have time for the study of the word, of the deep study of the word of God. Wọn kò ní àyè láti fààyè gba ọ̀rọ̀ Ọlọ́run àti kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Then you see the pastor or prophet say, yes, as we cry up today, God has shared his mind with me concerning your need. All he has is telling me that all your enemy, he will do what? He will kill all of them. Even if it is your mother, your father, or your wife, God will destroy all of them. Ìdílélé yìí nígbà tí ẹ bá wá sílùú péjọpọ̀ báyìí ìránṣẹ́ Ọlọ́run tí yóò darí á wá sọ pé kí ẹ tó débi gan Olúwa ti farahàn mí wípé lónìí o gbogbo àwọn ọ̀tá yín tó ń yọ yín lẹ́nu ni Olúwa yóò kọlù ìbá jẹ́ ìyá yín tàbí bàbá yín ó ti ṣetán láti kọlù wọn. Whereas many a times. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. We are the enemy of ourselves. Àwa gbogbo ni ọ̀tá ara wa. Do you believe me? Ǹjẹ́ ọgbà eléyìí gbọ́ bí? Out of ignorance. Nínú ìwà òpè yìí. We begin to pray against ourselves. À wà bẹ̀rẹ̀ sí ni máa gbàdúrà lòdì sí ara wa. Somebody who only come to church when there is emergency. Ẹni tó jẹ́ pé o máa ń wá sínú ìjọsìn nígbà tí wàhálà bá dé bá. Then we go say, ah. A máa sọ pé ah. It is the enemy that is behind your problem. Today, God will destroy your enemy in Jesus' name. Wípé àwọn ọ̀tá gan ló wà nídìí ìṣòro rẹ lónìí Olúwa yóò pa gbogbo àwọn ọ̀tá rẹ run. Now you don't come to church regularly. Ẹni tí kì í wá sílé ìjọsìn ní gbogbo ìgbà. You don't pay your tithe. Kò kí ń sọ̀dá mẹ́wàá. You don't care to even to serve God in spirit and in truth. Even you are not ready to give your life to Christ. Kò ṣetán láti sin Ọlọ́run nínú òtítọ́ àti nínú ẹ̀mí. Ibú tó ń tẹ̀yẹ̀ pé kò sí ṣetán láti fi ayé rẹ̀ fún Jésù gan. Now you are lack. Báyìí ó wá sọ wípé. Àìní wà, ìṣòro wà, oríṣiríṣi wà dojúkọ ẹ. Pastor wá sọ fún ẹ wípé tàbí wòlíì wá sọ fún ẹ pé ah. Àwọn ọ̀tá ló wá ń di ọ̀rọ̀ ẹ̀.
Now that you are in problem. Loruko Jesu gbugbo awon ta yen Oluwa si omo se. Wa kan ri wi pe osoro e subo n se kini o tu bo n po si. Now that you are in one problem or the other, you now come to the church of God and the pastor begins to tell you that there's pride, there's an enemy that is behind you, and all the other enemy will die. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. I was sharing something with somebody yesterday. Mo n pe ohun kan pelu enikan ni ano. I said, mo wa wi pe there are so many prayers that we pray. Pe opolopo awon adura kan wa ti a man gba. Out of ignorance. Ninu iwa pe. If not for the grace of God. Ti ki ba wa se ori ofe Olorun. You just fall down and die. Iru fa awon to n gba adura be won ko subu lule won ku ni. Praise the Lord. Hallelujah. I know some people. Mo mu awon eyan ko. They will never say the truth. Won le so otito. Even when they commit sin. Nigba ton ba ti edese. And God is revealing it. Ti Olorun ba wa fi ese yi han. They begin to deny, say, won ma paro ni. Pe ko ri ko jo ko si ru nkan to jo be. And you begin to give such a person Psalm 35. E wa fun re ni be ni o iworin David ori ke 45. What happened? Kini yo sele? The person will just die. Irufe ni be akoku danu ni. If not for the grace of God. Ti ki ba se pe ori ofe Olorun. Praise the Lord. Hallelujah. He doesn't want his people to be ignorant of his ways. Ko fe ki awon eniyan re ki won je ope nipa ona re. He manifests himself to Moses. O fi ara re han fun Moses. God taught him his ways. Oluwa ko ni ona re. That is, God imparted knowledge on this great man of God, Moses. Oluwa da imolu okunrin iranse Olorun la yi ti se Moses. Then he expect him to do the same upon his people, that he, the children of Israel, to teach him, to teach them his ways, isn't it? O wa tun reti bi pe iranse Olorun Moses yi nigba ti o ti da imolu ki ona ko tun ko awon omo Israeli ni ona re ati ki won mo imo re. Amen. Amen. Let's go further. E je ki a tesi waju. Verse 8. Ese kejo. Take your Bible and let's read it together. Very, very important. Egbe Bible yin ke je ki a ka papo, o se pataki. The Lord is merciful. No. Don't read it after me. I just want you to make sure that you follow the reading. Okay, mo fe ki oko yin ko tele kika yi. The Lord is merciful and gracious, slow to anger and abundant. I'm reading from New King James Version. Slow to anger and abiding in mercy. He will not always strive with us, nor will he keep his anger forever. Yes, ma'am. Oluwa ni alaanu ati olore, o lora ati binu, o si po ni anu, ohun ki ba wa wi nigba gbogbo, be ni ki pa ibinu re mo lai lai. Amen. Amen. The first thing God wants us to understand is this. Ohun akoko ti Olorun fe ki oye re, ki oye wa ni eleyi. He wants us to know that he is a merciful God and as well gracious. The Bible says he is great in mercy and plenteous. He is plenty and plenteous in mercy and also gracious. Olorun fe ko di mo fun wa pe ohun po ninu anu o be ni ohun si po ninu oru ofe bakan na. Praise the Lord. Hallelujah. If you fail to understand that our God is merciful and gracious, you will be ignorant of so many things. Ti o ba kuno lati mo pe Olorun wa yi o je Olorun alaanu ati olori ofe wa wa je ope alaimo kan ninu opolopo nkan. Because nitori pe men in most cases ni opolopo igba 90% of the prayers of children of God today, opolopo adura awon omo Olorun loni, is against the enemy. O je adura ton gba lati taku ota lati lodi si ota. When you go to Orioke, ti e ba lo sori oke, when you go to the mountain top, the minister of God will begin to lead. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà níbi abẹ́rẹ́ sí máa wí pé, you know, majority of them, they are men, isn't it? Majority as you go to Orioke. Ọ̀pọ̀lọpọ̀ nígbà tí ẹ bá lọ sórí òkè, ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ tó ọkùnrin ni wọ́n. You say yes. Now, this one, look at it, you are jobless. Your ministry is not prospering. Your work is not going on fine. This and that. Now we want to pray. Enough is enough. If it is your wife, na today God go kill her. If it is your mother, hey! Before you arrive at home, you see the obituary. Is that prayer coming from God? Whereas there are so many of them. Ọ̀pọ̀lọpọ̀ wọn wà lórí òkè bẹ́ẹ̀ tí ó yẹ pé wọ́n sọ pé bẹ́ẹ̀ ṣe wá síbí ẹni pé ayé yín kò tẹ̀síwájú, kò sí iṣẹ́ ìránṣẹ́ yín gan, ìjọ yín kò tẹ̀síwájú. Tó bá yẹ pé ìyá yín ni tàbí ìyàwó yín ni kẹ́tẹ̀ tó délé gan, wọ́n á ti lé obituary rẹ̀. Ṣé àwọn àdúrà yìí ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run ni bí?
Praise the Lord. Hallelujah. Etoba duri oke. When you get to the mountain top, iriri orisirisi. You have many experience there. Elomiran. Some people. A gbe yawo ni yawo lo sori oke. Ani ko ndo nsale. Ani o fe lo gbadura lori oke. Some will go to the mountain with another person's wife. They will ask the woman to stay behind, and they will go to the mountain top to pray. Woli ori oke wa so pe gbogbo awon ota to nse lo ma ku leni egbo. Ti o ba je anu Olorun. And the prophet that is on the mountain will say, all your enemy will die today. If not for the mercy of God, what will happen? Praise the Lord. Hallelujah. I want us to understand this. Mo fe ki oye yi ki oye wa. Our God is merciful. Olorun wa je Olorun alaanu. And gracious. O si je olori ofe. He does not deal with us according to our sin. Ko ki nba wa se nitori ese wa. Okay, let's go for that because of time. Eje kin tesiwaju tori akoko mi. Verse 10. Ese kewa. He has not dealt with us according to our sins, nor punish us according to our iniquities. Yes, ma'am. Yes, ma'am. Yes, sir. Read verse 10. Ohun ki si ise siwa gege bi ese wa, be ni ki so fun wa gege bi ese dede wa. Amen. Amen. He has not dealt with us according to our sins, nor punish us according to our iniquities. Ki se si wa gege bi ese wa. Then, verse 11. As the heavens are high above the earth, so great is his mercy towards those who fear him. Yes. That's verse 11. Verse 11. Nitori pe bi orun ti ga si ile be ni anu re to bi si awon ti o beru re. Amen. Amen. Ka ni pe Olorun se si wa gege bi ese wa. Adi lo ma sele. Emi o ro pe enikan a tun ku lori ile alaye mo. Adi mi that God is writing to us according to our sin. I'm not sure if there's going to be anybody here on earth. Eje mo yi pe. Do you know that? Awon aje to wa nu church. Some of the witches that are in the church, they are doing the work of the Lord. Yes. Praise the Lord. Hallelujah. I didn't mean that there's no witches in the church. There are some churches that have been closed down, nobody will be there. Quote me anywhere, anytime. Egba, emu, unko ti mo so yele so ni bi kibi ti o. The only day, asle minister of the Lord Jesus Christ. Njẹ awọn aje wa se church. Nigba si Jesus Christ bere ise re pepe ni ipile sese ise Oluwa. Do you the witches and the wizard are they in the church of God? Pardon? The only day, asle minister of Jesus Christ. Nigba ti Jesus bere ise re. Do the witches and wizards came to his crusade. Se awon aje ati awon so nje won wa sibi aisoji re bi. Njan wa? Yes. Won wa? Awon eyan mi mo lo wa bi. Is it only the same that are present? Yes, they're down. Praise the Lord. Hallelujah. Oluwa o fe iku elese. Get that right. Ibi ti mo lo niyan. God did not want any sinner to die. Osho ati aje won wa si crusade Jesu nje gbo ko only won ka kiri pe aje ni e ba mu emu e ma je ko lo nje gbo be the wishes and the wizard o fe ko won gboro won ko se kini ko si yi pada the wishes and the wizard are present where Jesus Christ was doing his crusade and he did not send them away saying that this is wishes this is wizard but he wanted them to listen to him and be converted ti o ba si aje ninu church. I didn't mean there's no wishes in the church of God. Pastor Akama Jama Muayoku. Amani and your my sad that will work him at you, Pastor. I do I eat you back. Pastor will just be eating, drinking, and be robusting. Everyone of you, you become millionaire. There's going to be showers of blessing upon you. You are blessed in Jesus' name. Dominion, prosperity, all of you. But the wishes.
ko je ki pastor ko gbadun. He did not allow the pastor to have a rest of mind. O di awon ma jo to fe sun ki lo se kini ogun oni ke kese ko ma ba se kini ko ma ba sun te ba ti sun aye e ba je niyan. Bibeli wi pe Jesu wi pe nigbati eniyan sun ota si wa o fun epo se nu alukama iwo na ri wi pe ijo to ba te ka bible to gbadua iwo na mo ru oru to ma sun. Even the children of God, the witches and the wizards, we don't allow them to rest. Even when you look at Jesus Christ, he said, when we sleep, the enemy came and put tears in our lives. Praise the Lord. When I'm not giving my life to Christ, they wage war against me. They are the one that makes me to be powerful in the Lord. Can you put more physical lady, Baba Zokwe Eshe? I didn't mean that I know them physically. I will go and meet them and thank them. 7 day Adventist, not be maybe it's just Saturday. Or feel like we don't need. Or if you can't come one, you better wash it. You better it's just Saturday. Or we are not going to be here. I was going to go on Monday. No, they mean the CAC. And yeah, Jemo, do better work, yo. Our Father is in the Lord is appreciating all the wishes and the wizard that I didn't meet. It's not the wishes and the wizard. They wouldn't have known Christ Apostolic Church. They are the ones that pursue him to join the Christ Apostolic Church today. Praise the Lord. Hallelujah. Our God is merciful. Our Lord, Waji, our Lord, Alanu. And gracious. What's in your Lord, your Lord? Let's stand up before we go into prayer session. Eje ki akwari ongu woke ato lo sinu kwele adura. Verse 13. As a father pities his children, so the Lord pities those who fear him. Amen. Amen. What did they call the father? O man she kini. O man kanu fun. It's a gracious father unto those people that fear him. The Lord is pitiful. Oh, je Allah anu julo. Allah anu ni. He's a pitiful God. Shugban anu e. O wa sheke ni. But his mercy. Is what? Is conditional. Let's go. Anu re. Oni es. Oh, je it's oni amu yelo wa. That's the point you want to make. Eje ki ato kasi on to tumosi. And very very important. O si she kwataki. Let's go back to that passage, verse 13. Eje ki akwa dalosi ese ketala yi. As a father pities his children, so the Lord pities those who fear him. Biba bati she yonu si awon mo be ni oluwa n se yonu si awon ti o beru re. Amen. Amen. Our father baba wa is merciful. O je alanu. Is gracious. O je olori ofe julo. And used to pity his children. O si man kanu awon omo re. That is those who do what? Awon ti o beru re. Who fear him? Awon ti o beru re. Let me put it to you. Je ki wa bere lowo re. Are you among those that fear God? Injo wa laarin awon ti o beru re bi. Do you read? Study your Bible every day. Injo o man ka. O man keko ninu bibeli re ni ojojumo bi. Do you keep the word of God? Injo man wa soro Olorun. When you begin to fear God. Nigba to ba bere si ni beru Olorun. Witches and wizard has no power over your life. Osu ati ajemo ko ni pa ati agbara lori re. I am telling you the truth. Mo so ti toro fun o. Even as a little boy like myself now. Gege bi omode mi mo se wa yi. I'm ready to serve anywhere under heaven no matter this condition of the place, if the above, if the city, not even village, is full of witches and wizards, if God sets me there, it's with pleasure, because they cannot attack you except they do what? Except they find sin in your life. Emi gege bi omode yi ni bi kibi si Olorun ba ti ni ki lo si ohun mo setan lati lo sibe osu ati aje ba po nibe mo setan lati lo si nitori pe osu ati aje won ko le doju ko lai se pe won ba ri ohun kan ninu aye re ohun ti won si le ri ninu aye re ona ni ese. Let me tell you this secret. E je ki so asiri yi fun yin. Jesus Christ. Jesus Christ. Not just a savior. Ki se olugbala nikan. He's a God man. O je Olorun ninu eniyan. And yet sibe the
the devil was after him. Èṣù bẹ̀rẹ̀ sí ní lépa rẹ̀. And what is he looking for? Kí ni Èṣù ń wá nínú ayé rẹ̀? He's looking for a way to do what? To accuse him. Pé ó dẹ̀ pé rẹ̀ ní ọmọ Ọlọ́run, ó pẹ̀lú olùgbàlà, wo nǹkan tó sọ, wo nǹkan tó ṣe. Praise the Lord. Hallelujah. Ó ṣe kí ni? Ó ń wá ọ̀nà láti mú. Ó ń wá gbogbo ọ̀nà láti ṣe kí ni? Láti fi sùn. He's looking for a way out in order to accuse him. Ṣùgbọ́n kí ni Jésù sọ? But what happened? What did Jesus say? Ó ní ọmọ aládé ayé yìí wá. Said the prince of this world have come. Kò sì rí ohunkóhun lọ́dọ̀ mi. But found nothing in me. Ìyẹn fún mi pé tí ò bá fi à Jésù olùgbàlà aráyé ẹni tó da ẹlẹ́dàá ẹni o, mélòó-mélòó ni ìránṣẹ́ Ọlọ́run tó ń dẹ́ṣẹ̀, ìránṣẹ́ Ọlọ́run tó kówó jẹ, ìránṣẹ́ Ọlọ́run tó ń ṣépè, ìránṣẹ́ Ọlọ́run tó jalè, ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé ìrọ́gbù nǹkan tó lúwà sọ́sọ pé wá sọ, àwa máa kúrọ́ ọmọ Oṣù àti àjẹ. The truth there is that if the devil did not fear Jesus Christ, which is God in man, how much more a man of God, a prophet of God, that is committing sin, that is lying, how much more? If I should do anything to the contrary, Timbawa ṣe ohun tí ó bá lòdì. Either I tell lies, bóyá mo parọ́ ni, or manipulate or do something wrong, àbí mo ṣe ohun tí ó lòdì tí mo ṣe àyíníkẹ́ kankan, I will suffer the consequence immediately. Màá jìyà ẹ̀ṣẹ̀ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ ni. And that is the evidence that I know that surely God loves me. Àmì tí ó sì wà níbẹ̀ náà ni àmì ìdánilójú tó wà níbẹ̀ náà ni pé lóòtítọ́ lóòtítọ́ Olúwa fẹ́ràn mi. And he has made a covenant with me. Ó sì ti bá mi dá májẹ̀mú. Saying, wípé, my son, ọmọ mi, anywhere you go under heaven, ibikíbi tí o bá lọ ní abẹ́ ọ̀run yìí, no power of darkness, kò sí agbára òkùnkùn kankan, shall overcome you, tí ó lè borí rẹ. O ti bá mi dá jẹ̀mú yẹn. Ṣùgbọ́n, kí ló ṣẹlẹ̀? Èmi náà ti mọ ìwọ̀n ara mi, mo gbọ́dọ̀ kọjú ààyè mi. I know myself, I must not go beyond my boundary. If you say you are a believer, tí o bá sọ pé ọmọ Ọlọ́run ni onígbàgbọ́ ni ọ́. You say you are a follower of Christ. Tó sọ pé ọmọ Kristi ni ọ́. And you have stepped your boundary. Tí o bá wá kọjá àlà rẹ. O kọjá ààyè. Tí o kọjá ààyè rẹ. And you don't suffer the consequence. Tí o sì wá jìyà ìkọjá ààyè yìí. It means your name is not yet in the book of life. Ó tọ́ka sí wípé orúkọ rẹ kò tí ì sí nínú ìwé ìyè. Ìyẹn lè jẹ́ wòlíì kó orúkọ ẹ má ti sí wọnú ìwé ìyè. Your name is not written in the book of life. Pé èèyàn ríran, ó ṣiṣẹ́ ìyanu, ìyẹn ọ̀tọ̀ pátápátá ni. For you to wrought wonders, miracle, prophesy is another thing entirely. I'm telling you the truth. Òtítọ́ ọ̀rọ̀ ni mo sọ fún ọ. Jesus said, Jesu wípé, by their fruit we shall know them. Nípa èso wọn ni a ó fi mọ̀ wọ́n. He didn't say, when you see anybody performing miracle, know that it's my one of my servants, it's my child. Miracle, you will see somebody raising up the dead, casting out demons. Know that that is a confirmation, that is a sign that man, he didn't say that. But yes, he says, by their fruit. Yẹn fún mi pé nípa ìwà àti ìṣe wa, na ó fi ṣe kí ni? Láfi mọ̀. Irú ìwà àti ìṣe wo? What kind of character? What is it? What type of character? Living a Christ-like life. Nígbà tó bá ń gbé ìgbé ayé ìwà bí Kristi. That's all. Rise on your feet. Ẹ̀jẹ̀ lórí ẹsẹ̀ yín. Our God is a merciful God. Ọlọ́run wa, Ọlọ́run aláàánú ni. He is gracious. Ó jẹ́ olórí ọ̀fẹ́ jùlọ. He doesn't deal with us according to our sin. Kì í ṣe fún wa gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ wa. No, he will give us the opportunity to repent. Ó máa ń fi àyè sílẹ̀ fún wa láti ronúkúwàdà. Unlike man. Jẹ́ kì í ṣe bí ènìyàn. When somebody offends you. Nígbà tí ènìyàn kan bá ṣẹ̀ ọ́. Naturally, we know how you wish to react. Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ìwọ náà mọ bí o ṣe máa bí wàá ṣe fara jẹ́ bí wàá ṣe fara ya. Pé you this small boy. Pé ìwọ ọmọ kékeré yìí. As old as I am. Gbé yẹ́ bí mo ṣe dàgbà tó bí mo ṣe darúgbó tó yìí. You have the audacity to abuse. Say so, you this small boy. Wo ilé àgbo ẹ̀mí. Iná. Hey! That is man, but God, ọdún mẹ́wàá, for 10 years I may be warning you, say, my son. Ọdún mẹ́wàá, a sì máa kìlọ̀ fún ọ pé ọmọ mi. Where do you tell lies? Kí ló dé tó parọ́? Where do you manipulate? Kí ló dé tó ń ṣàyínídé? Where do you fornicate? Kí ló dé tó ń ṣàgbèrè? Repent.
Come unto me. What's your domain? I am your God. Emi ni Olorun re. I am your Lord. Emi ni Oluwa re. I am your Savior. Emi ni Olugbala re. I love you. Mo feran re. I want to save your soul. Mo fe gba o la, mo fe gba okun re la. It's not my will that you should die in sin. Ki se fe mi pe ki o ku sinu ese yi. It's not my will that you go to hell. Ki se fe mi fun pe ko lo si orun apadi. Come unto me. What's your domain? I will save your soul. Emi yo si gba okun re la. Pray the Lord. Hallelujah. And that's why we they refer to him as merciful, as gracious. Idilele yin se fi npe ni Olorun Olanu julo ati Olore ofe julo. And this morning, ni owuro yi, I want you to understand that area. Mo fe ki oye bi si akayi ko ye wa. That as long as you strive to please God in all your way, that is to live in the fear of God, you have no problem with witches and wizards at all. Bipe ni won gba to ba le la kaka ti o n ti Olorun Olorun ni gbogbo ona re ko nilo lati be roso ati aje rara. And that is why idile leyi all special miracles of God gbogbo awon akose sami se yanu ti Olorun in the Bible ti o wa ninu Bibeli. What happened? Ki lo sele? God all this miracle not by prayer or against the devil or against the enemy. Say Oluwa, look at the children of Israel. Children of Israel, they want to perish. You are the one who brought them from the land of bondage, and you promised to them to the promised land. But now Pharaoh wants to kill them. God, kill Pharaoh! Kill him! Kill him! Let him die right now. Did Moses pray that? He didn't pray like that. Gbogbo ise mi ise iyanu ti Oluwa se ninu Bibeli ko se leyi nitori pe won gbadura lodi si awon ota won bo le pe le fi ri apere re nigbati Moses so pe Moses so pe wo awon mo wo farawo o ma se o fe se ku pa awon mo Israeli o ya parun ko ri be rara. Let me tell you this secret. E je ki so asiri fun yin. It was God himself Olorun fun ara re who had the heart of Pharaoh to make sure he pursue his people so that God will do what? Will prove himself as a great God. Olorun fun ara re ni o si oko farao le ki o le jeri ara re ki o le fi ara farao gba ogo ninu aye a ko le fi ara farao gba ogo. And I want to tell you this as well. Mo ti fe so ile ifun bakan na. All your stubborn pursuers. Gbogbo awon ton le pa re awon ni lara re. All your stubborn pursuers. Gbogbo gun ale ni ma de yin ninu aye re. God has permitted them to begin to pursue you in order to prove themselves as a great God in your life. That's the secret. I believe God the orientation now. Don't waste your bloody time. Say, God, kill my mother, kill my father, kill my husband, kill my wife, this and that. Hey, all my enemy, kill them, destroy them. No. All you need to do is strive to please God in all your ways. Ma se fi akoko re sofo nipa bi pe Oluwa pa gbogbo awon ta mi pa iya mi ibaje iya mi ni ibaje baba mi ibaje yawo mi ni Oluwa pa won sugbon ti o nilo lati se na ni pe ki o ti Olorun Olorun ni gbogbo ona re. The most powerful wish cannot kill the least of a child of God. Aje ti o lagbara ju ni gbogbo agbaye yi ko le pa en to kere ju ninu omo Olorun. I'm telling you the truth. Otito ni eleyi. Are you ready to please in all your ways? Njo se tan lati ma wu ni gbogbo ona re bi. Let's go before the Lord. E je ki a lo si waju Oluwa. Say Lord. Pe Oluwa. I'm ready to give my totality unto you. Mo se tan lati fi ohun gbogbo sile fun o. I'm ready to begin to serve you. Mo se tan lati ma si o. In fear. Ninu iberu re. I want to order my life according to the will of according to your will. Mo fe ma gbe sise mi gege bi ife re. Then I know for sure that no power of the enemy shall be able to overcome me. Mo wa mo daju wi pe nigba ti ba le se leyi ko si agbara okunkun kan ti o le bori mi. Commit your life to the Ti aye re fun Olorun lowo bayi. Because you want to pray. Tori pe a fe lo gbadura. Oro ka siri ko soro ka siri ko soko be siri ko soko be shida ba. Oro ka si God deliver from oro ka si wrong orientation. Oluwa ti da wa leko. O ti da wa nide kuro ninu gbogbo awon eko ti o lodi. The orientation that it is your enemy that is behind all the problem that you have. No. Awon eko wi pe ota re ki o ma gbogun ti won awon ni won se o. It is your lack of submissiveness. Nitori pe o kuna lati jo wa ara re ni. That is why. Idile leyi. It's lack of total submission to his will that we have these challenges. I know if I need you for a fair only penny, Joshua. Immediately you make up your mind.
kete ti o ba si pinu ni okan re. I can assure you. Mo le fi da o loju. From today. Lati oni lo. The Lord will begin to fill your mouth with wonderful and fascinating testimony. Olorun yo bere si ni fi agba iyanu ere fi kun enu re. Oruko sairi ko so oruko shiri ko so ko bo si de. Oruko shi commit yourself your life to him right now. Fi ara re le lowo baye. Oruko siri ko so oruko shiri ko so oruko shi daba. Lo kure ka sairi ko so ko bo shi daba. Ere ke puri ka siri ko so ko bo. Oso lagbara aje o lagbara ese lo buru ese lo lagbara. Witches and wizards, they are not powerful, they don't have any power, but it is sin that has power in our lives. You need to be purged from wrong orientation that you have received. Urika, cry unto the Lord right now. Say, Lord, I'm ready for you. Lord, I'm ready for you. Get Olorun pe Oluwa mo ti setan fun o. And I can assure you, oh, consider your life shall not be the same again. Mo si le fi da o loju pe aye ro si ni re bakan na mo. Yes. Thank you, Jesus. Jesus o se. Thank you, Jesus. Jesus o se. Thank you, Jesus. Jesus o se. Urika siri ko so urika shiri ko so koro ka shiri ko so ko bo si daba. Rakuri ka siri ko soko bo shida ba. Rakuri ka siri ko soko bo shida ba. Aha. We have drunkards in our midst. Drunkards. Ani awon omuti laarin wa. Yes, we have drunkards in our midst. Ani awon omuti laarin wa. We have smokers in our midst. Awon to mo siga nbe laarin wa. Yes, we have smokers in our midst. Awon to mo siga nbe laarin wa. Aha. Beni. We have fornicators in our midst. Ani awon alagbere laarin wa. We have abortionists in our midst. Those that are committing abortion. Won wa laarin. They are in our midst right now. Won be laarin wa bayi. And God want them to change. Olorun si fe ko yi pada. He want them to repent. O fe ko ronu pe wada. And from today their life shall not be the same again. Pe lati oni laye won o si ni re bakan na mo. Please, this is not the time to doze off. Akoko ko re lati ma to ngbe. God want us to change. Olorun fe ka ronu pe wada. He want us to repent from every no sin in our life. Mo fe ki a ronu pada kuro ni gbogbo ese yi ti a mo to be ninu aye wa. This is the time to give our life to Christ. Akoko re fun wa lati fi aye wa fun Christ. Total repentance. Ironu pe wada toto. Who pakora ka sirika and total submission to his will. Ati ijowo patapata fun ife re. Begin to talk to God right now. Ma ba Olorun soro bayi. Oruka seri ko so ba kuro ka shiri ko so. We have manipulators in our midst. Ani awon ti won fi ona iboro fi se gba nkan. We have manipulators in our midst. Oi wa ona iboro on be lowo won. Those that are committing robbery, they are in our midst. Those that are committing robbery, they are in our midst. Awon ti won jale, ti won digun jale, on be laarin wa. Yes, they are here now. Won wa ni bi bayi. And God want them to change. Olorun si fe ki won yi pada. He want them to repent. O fe ko ronu pe wada. Yes. Be ni. Oruka siri ko soko bo si daba. In Jesus name we pray. Amen. Open your eyes. Ela oju yin. This is a prophetic meeting. Eyi pade je pade ti anti owo mi memo dari. It's not the will of God that you should attend this meeting and then go back the same. Ki se fe Olorun pe ki o wa sinu ipade ki o si pada be. You are committing sin. O nda ise. You know the sin you are committing. O mo ise to nda. And as you listen to this message, yeah, bi o se gbo oro iwasu yi, I beseech you, mercy of God, don't harden your heart against it. Mo fi yan Olorun bi o ma se si aya re le si oro na. Don't assume that nobody can do anything. Ma se ma ro ni oko re pe enikeni lo le se to ba hun. It's not man. Ki se eniyan. But God. Sugbon Olorun. Thus says the Lord. Bayi ni Oluwa wi. You are a robber. O jade gun jale. You are here. O wa niyin. Hurika sirika hopa korka shirika tuko bo sida. Hupa kairiki siko, make up your mind. Penu ni okan re. Give your life to me. Fi aye re fun mi. Otherwise, ai je be. I will condemn you. Emi yo da elebe. This message is from me. Oro yin lati odo mi lo si wa. You fornicators. Iwa lagbere. Repent. Eronu pe wada. Hurika sirika hopa kai, don't leave this place.
Without giving your life to me. Life ya ye yin fun me. I love you. Mo feran yin. I'm your God. Emi ni Olorun re. I want to save you. Mo fe gba o. Today. Loni. I want to bless. Mo fe bokun. Who can see? I want to do miraculous works. Mo fe se ise iyanu. Who but sugbon. Give your life to me. E fi aye yin fun me. And I will surprise you. Emi o si ya yin lenu. Sire rofus. Ni Oluwa awon mogun wi. Peace be unto you. Alafia fun yin. Amen. All eyes closed. Gbogbo oju ko wa ni didi. You know the sin you are committing. O mo ise to nda. No matter how little. Ko si bo ba se kere to. But right now. Sugbon nisinsin. This very moment. Ni akoko ye. You are ready to surrender your life to him. O se to lati jowo aye re fun. You are ready to give your life to Christ. O wa ti se to lati fi aye re fun Christ. You are ready to repent from every known sin in your life. O se to lati ronu pada kuro gbogbo ise to mo ninu aye re. Wherever you are. Nebe kebe so ba wa. Put up your hand. Nowo re soke. Because we want to pray together. Torajo fe gbadura papo. There is no little sin before God. Ko si ese kekere ni waju Olorun. Sin is sin. Ese ni ese nje. Where you are a liar, manipulator, arm robber, a fornicator, commercial sex worker, whatever you call it. That is not like commercial sex worker. If you are a prostitute, make up your mind to give your life to Christ and don't harden your heart against this warning. Boya okuro ni oni o boya sewo ni oni tabi adigun jale ni oni tabi aloni lowo gba ni oni penu ni okan re lati jo waye re patapata fun ko si nuku ada. You that you are committing abortion, make up your mind right now. You that are committing abortion, make up your mind right now. Iwo to nse oyun penu ninu okan re baye. Because we want to pray together. Tori pe ajo fe gbadura papo. Don't allow this period to pass you by. Ma se je ki akoko yi ko fo oro. Rakuri ka sairi ko soro ka shiri ko soko ba shideba. Yere ke puhuri ka siri ka sidaba. Rakuri ka siri ka shiri ka sidaba. Rakuri ka siri ka shidaba. Ku pa kuri ka siri ka shidaba. Puri ka siri ka sidaba. Puri ka siri ka hu pa kuri ka shiri ka sidaba. Rakuri ka siri ka siri ka sidaba. Mo faye a ti fe mi fun odo agutan to ku fun mi je ki me je faye ati fe mi fun o mo faye a gbogbo eyan ekorin yen dada fe mi fun o da du so a to ku fun mi je ki le je olotito je ki le je Yan yi a fe kori yan lekan si bi owo tun re si aya re olo ti to jesu gbogbo eyan lekan si mo faye ati fe mi fun o mo faye a ti fe mi o du agun to ku fun mi Lotito, Lotito, Jesu, Olorun mi. Wo afẹ ni to ku fun mi. Wo afẹ ni to ku fun mi. Aye mi yo si dun pupọ. Si du kupo
Iwo to ku ni Kalvari. Iwo to ku ni Kalvari. Lati so mi dominira. Lati so mi dominira. Mo yara mi soto fun o. Sota fun o Jesu Olorun mi. O wa fe ni to ku fun mi. O wa fe ni to ku fun mi. Nigba na aye mi yo wa dun pupo. Aye mi yo. A ti gbìyànjú ní agbára tiwa láti ṣe fẹ́ rẹ. Ọ̀pọ̀ ìgbà la ń ṣubú. Ọ̀pọ̀ ìgbà la ń ṣubú. Ọ̀pọ̀ ìgbà la ń ṣubú. A béèrè fún agbára rẹ. A béèrè fún oore ọ̀fẹ́ rẹ láti lè ṣe ìfẹ́ rẹ. Power to do your will. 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 In its totality. This we ask this morning. Father, release it upon us in the name of Jesus. As many that are repenting this morning. As many that are saying no to sin. As many that are deciding to take a new, to take a U-turn this morning. We ask for power. Power. Power of the Holy Ghost. Power to stand in your will. Power to do your will. Power to please you. Power to serve you with all our lives. Father, release upon us in the name of Jesus. Amen. A fe ma subu sere. A fe ma subu sere mo. Agbara igbeniro. Agbara imuduro dopin. Agbara to ma fi ro wa lorun lati se ife re. Loruko Jesu Oluafifun eni kokan wa loni. Ese to di mo wa yen. Ese ta n subu sinu eyen. Agbara lati bori e patapata lati aro yi Oluafun eni kokan wa. Nipa oro re loni nipa ise ranse toni aye gbogbo wa loruko Jesu Oluwa so di otun. Aye wa Oluwa so di otun. Aye wa Oluwa so di otun. Aye wa Oluwa so di otun. Amen. Aye wa Oluwa so di otun. Amen. Bo ti wu ke se do wa wo to ma je ko bori wa mo. Ese ki yo tun joba wa mo bo ti wu ko don wa wo to bo ti wu ki ese don wa wo to bo ti wu ki o wa aye yi fa okan wa loruko Jesu Oluwa gbe wa ro tori opin aye la wa yi baba baja baye lo ogun ota ogun esu ta tori en sakiri bibeli wi pe bi onu eniyan ba wu Oluwa a ma gbe lalafia laarin awon ota olorun eyi la bere fun pe ki ona wa ko wu o pe ka le se ife re job wi pe fara re sumo oluwa wa ni alafia nigba na ni re yo wa ma ba o eleyi la bere fun lati le sumo si lati le se ife re si ki fe o si kristi ki fe o si la dura ti mo gba lore kun mi e yi ni ebe mi
ẹ̀bẹ̀ wa láàárọ̀ yìí ká fẹ́ ọ sí i lójoojúmọ́ ká súnmọ́ ọ sí i lójoojúmọ́ ká ṣe ìfẹ́ rẹ lójoojúmọ́ to see thee more clearly love thee more dearly follow thee more nearly day by day lójoojúmọ́ ká rí ọ sí i ká súnmọ́ ọ sí i ká fẹ́ràn rẹ sí i èyí ni ẹ̀bẹ̀ wa orí ọ̀fẹ́ yìí olúwa yọ̀ǹda fẹ́ nìkọ̀ọ̀kan wa ògo ni fún ọlọ́run lókè ọ̀run ògo ni fún ọlọ́run lókè ọ̀run iná ìsọjí tó dá sínú wa láàárọ̀ ẹ̀ má jò ó kú lórúkọ jésù ọ bàbá wa agbára wọn olúwa sọ́ di ọ̀tún ní orúkọ jésù kristi olúwa wa.